bàbá ti wáyé dandan ọjọ́ kan à ń lọ padà. àwa èkó ò sí gbogbo ẹni ó bá ti wáyé dandan yóò lọ ọ̀run. àgbẹ̀ lọ nílẹ̀ yìí kò rántí dárò mọ́. àlùkò lọ kò rẹ́yìn kò sùn ó di gbére. lékelèké lọ kò rẹ́fun rẹ̀ kùn. odídẹrẹ́ lọ kò délẹ̀ wò mọ́. ikú pagbe kò rántí ilé aró. ikú málùkò lọ kò délé kó sùn. ẹ wá wo bí kú ṣe ṣe nílẹ̀ yìí ẹni ńlá lọ. adìyẹ fò pírí ó di wọ̀ nínú àrò. ìbáṣepọ̀ mẹ́ẹ̀dá kì í kú bó bá jọ́ mẹ́ẹ̀dá kì í rọ̀run. àwọn baba ńlá wa gbogbo wọn la ò bá bá lókè pẹ̀. bá a bá lówó láyé yìí dandan ikú ni. kò sí bẹ́dà á ṣe lè jẹ́ èèyàn kàǹkà kó pàtàkì tó bó pẹ́ bóyá yóò sì tún rọ̀run. Sáfìríyù Àkànó lọ ilẹ̀ mìtìtì. ikú pa Sáfìríyù Àkànó ó lọ nílẹ̀ yìí ó ló di gbére. bàbá àfíìsì lọ kò rántí wọ ọmọ rẹ̀ lẹ́yìn. bàbá kú ilé ọmọ káàbọ̀ ó tún di gbére ó tún di bá a bá ń pàdé lọ́dọ̀ ọba tó dá wa. ikú wọlé ọlá ó tọwọ́ bọlé ọlá ó mẹ́ni ńlá lọ. ikú wọlé ọrọ̀ ó méèyàn kan pàtàkì. èé ti jẹ́ kí ló dé tó jẹ́ran tó dọ̀sọ̀ láàrò lọ́kànjú àwọn mú. kí ló ṣẹlẹ̀ náà ẹni pàtàkì ló wá rí mú lọ láwùjọ wa. ikú mẹ́ni ńlá lọ èèyàn pàtàkì rèwàlẹ̀ àṣà. ẹ wá wo bí gbogbo mọ̀lẹ́bí tẹbí tará sí ń káwọ́ sókè tí wọ́n ń dijú mẹ́rí. ìyàwó ilé ń tara pò gbogbo ọmọdé ilé ń somi lójú bíi tóótó. bíkú èèyàn ńlá ṣe ń rí lèyí tó bá tún wá jẹ́ èèyàn tó níwà. balógun lẹ̀ wàrà kí ló dé tó múra lẹ̀ fún kú kó tó dé. jagunjagun ni ọ́ èé ti jẹ́ tó lè bá kú jagun. kí ló dé sáàjì ní kú wọlé ní àbí lójú mama ló fi gbáradì lẹ̀. àṣé kò sí bẹ́ẹ̀dà ṣe lè mógún jà tó ẹni tí ó ṣẹ́gun kú èmi ò tí ì rí. ta ló gbójú gbóyà náà tó bá kú wọlà káàdì. Sáfìríyù Àkànó bó o bá délé òkílé. má jẹ́ ọ̀kùn má jẹ́ kòló ohun tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run ni ó bá wọn jẹ. bàbá éfèsì ó tún dìgbà kan ó tún dàyìn nàkó. gbogbo lẹ̀wọ́ ń ṣe lédè lẹ́yìn rẹ̀. gbogbo ẹbí tará tọmọ. gbogbo ọ̀rẹ́ ojúlùmọ̀ pátá gbogbo wọn wọ́n mọ̀ pé èèyàn ńlá ló rèwàlẹ̀ àṣà. àìsàn ló ṣe é wò èmi ò rí dókítà tí ń wo kú. bó bá ṣe pé kú gbowó ni èló ló fẹ́ gbà a ò bá sì fún un. ikú ní rárá ẹ̀mí lòun fẹ́ gbà. èé ṣe pé kú fẹ́ gbàgùtàn kan bọ̀lọ̀jọ̀ bó fẹ́ gba àgùtàn a ó rà fún un. bí kú bá fẹ́ gbadìyẹ adìyẹ pọ̀ lágbo. ikú ò gbà ikú ò gbẹ̀bẹ̀ ikú ò gba jọ̀wọ́ ikú lẹ́ni re lòun fẹ́ mú lọ. ọgbọ̀njọ́ oṣù kẹwàá pé o ikú mú Sáfìríyù. ẹ̀yin ọmọ ẹ má sunkún mọ́ ẹ má bọkàn jẹ́ bàbá yín hùwà re kó tó lọ. ẹni ńlá ni bàbá yín ó tún ṣiṣẹ́ re. abìwà tútù bí àdàbà Àkànó èèyàn ńlá tó pàtàkì. gbogbo ẹbí tará ni ẹ mójú balẹ̀ kẹ́ ẹ hùwà re. ìkẹ́bí mọ́ra tó máa ń ṣe lójú ayé ẹ̀ kí gbogbo ọmọ náà ó tẹ̀síwájú ìmọ̀ dàbí pọ̀. bàbá yín
ìránró bàbá yín dìtẹ̀. Gbogbo òwà pẹ̀lẹ́ tí bàbá yín kọ́ yín ẹ tẹ̀síwájú nú ẹ̀ ni. Alágẹmọ ti bímọ rẹ̀ ó tán àìmọ́jó dọwọ́ ọmọ wàyí o. Sáfìríyọ̀ Àkànó ọmọ rẹ̀ gbà rẹ̀ rú bèrè nì. Ọmọ àgbìngbàdo ọ̀ràn sẹ́yìnkùlé ẹlẹ́yìnkùlé. Àgbàdo gbó ẹlẹ́yìnkùlé ò gbọ́dọ̀ yá jẹ. Àgbàdo ògbó ẹlẹ́yìnkùlé ò gbọ́dọ̀ yá dànù. Ọmọ alẹ́bọ tí ó fàparò òwú ọmọ kúkú sá orí ọmọ òsàlẹ̀ sáàgùn. Bàbá yín lóhun tí ó fàparò ṣe ọmọ arórí àparò gun sí àfihàngi àparò sóògùn. Igi ló gbẹ sígbó mọ́kò ṣẹ̀kẹ̀rẹ̀ kékeré ń bàbá mọ̀kín fi ń pọ̀ sẹ́yìn róró. Ọmọ òṣoògùn òṣoògùn sórógún ewé. Òṣoògùn gbéyẹn gírọ̀ lókìtì ẹ̀fọ̀n. Ọ̀yọ́ lódùn bàbá ò bá relé mọ́ òdùn burú bàbá ọba gbàgbé ní bàbá àṣegùn. Ọmọ apọ́nmọlétè bí èkúrú ẹwẹ́. Ọmọ dúró nídìí àdó mọ́gbọ́rọ̀ ẹnu tèmi bí o bá ń yẹ́ka. Ìmọ̀ kí ọmọ agbálẹ̀ mọ́ògùn sà. Bọ́jọ́ bá kan rí kẹ́nikẹ́ni mọ́rèdè bàbá yín òun bá ti lọ rè dòdò kẹ́ni mọ́rìndé. Wọ́n fún ọ ní jàdójàdó wọn afúnni níkun mọ́ lóorun. Ìwọ ló tètè fún mi léwu gùdùgbẹ̀. Fún ọ lébò tòrò afẹ́jú wọ lájọ fúnra wa. Ọmọ ara pa mí ara la mí ọmọ ara ní gbégbàyàn lájà gbérí ọlá mo rí kíṣẹ́ mo gbégbà wọ ìwọ bùjó mi lójú olójó ń sọ. Olójó mọ́ sọ mọ́ kí ló pa mí pàrọ̀ rẹ. Ta ni ká fi wọ́ pa kìkì wọ́ kìkì jìgìnì. Ẹ jọ̀wọ́ ẹ má fi jìgìnì hàn mí ọmọ abẹ́wé nú ewé. Ọmọ àṣewọ mójúlé koko èdìdá mẹ́kùn. Kóhun tí bàbá fi ilẹ̀ ó má bàjẹ́ lágbára Elédùmarè ọba. Bí wọ́n bá wá bí yín pé ta ló kọrin ewì sétí ẹ̀yin ẹ sọ fún wọn. Akéwì ìdùnnú lèmi jẹ́ èmi Ìkòyí Ẹ̀sọ́ ọmọ Agbọ̀nkúbèlèjà.